Ǹjẹ́ àwọn tí ó dúró de Olúwa yóò tú agbára wọn ṣe? Wọn yóò fìyẹ́ fòkè bí idì. Àpótí ẹ̀rí kò ní jẹ́ kí a rí kùdìẹ̀kudiẹ. Ẹni tí Ọlọ́run bá yàn, ọwọ́ ọmọ adarí oorun kò lè tẹ̀ ẹ́. Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó fún ìkànnì Jígí Alára. Lọ́jọ́ àjíǹde ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2026 ní ìròyìn ayọ̀ kan tàn kálẹ̀ káàkiri nípa òṣèrébìnrin tí gbogbo ayé mọ̀ sí Rónkẹ́ Odùsànyà tí ọ̀pọ̀ túmọ̀ sí Fliky Ìdìdòwò tí gba oyè tuntun. Kì í ṣoyè nínú fíìmù o, ṣùgbọ́n oyè nínú ilé Olúwa. Wọ́n yàn gẹ́gẹ́ bí díákónì obìnrin àgbà senior deaconess nínú ìjọ Divine Ewúlọ́mí Evangelical Church of Christ. Kì í ṣe ohun kékeré ni ayẹyẹ yìí náà jẹ́ fún òṣèré yìí bí wọ́n ṣe fi àmì òróró sí lórí. Ẹ̀dùn ọkàn ayọ̀ àti ìrẹ̀lẹ̀ ló kún ojú rẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn òbí rẹ̀ nínú ẹ̀mí tí wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ náà fún àǹfààní láti sìn nínú ọgbà àjàrà Olúwa. Lórí ẹ̀rọ ayélujára rẹ̀, Rónkẹ́ ṣàlàyé pé oyè yìí kì í ṣe fún eré tàbí fún orúkọ lásán. Ó ní òun rí gẹ́gẹ́ bí iṣẹ́ pàtàkì tí Ọlọ́run gbé lé òun lọ́wọ́ láti tún ran àwọn ẹlòmíràn lọ́wọ́ nínú ìgbàgbọ́ wọn. Ó tún tẹ̀síwájú pé àánú Ọlọ́run ló gbé òun dé ibẹ̀. Òun kò sì ní jẹ́ kí ojú tì òun nínú iṣẹ́ ìsìn tuntun yìí. Ó ṣèlérí pé òun yóò lo ayé òun láti jẹ́ àpẹẹrẹ rere fún àwọn tí wọ́n ń wò òun bíi àrítọ́kasí, kì í ṣe nínú eré nìkan ṣùgbọ́n nínú ìwà ọmọlúàbí Kìrìsìtẹ́nì. Gbàrà tí ìròyìn yìí jáde ní àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣe eré bíi Ìyábọ̀ Òjó, Mercy Aigbe, Tóyìn Abraham, Fẹ́mi Adébáyọ̀ àti àwọn ènìyàn mìíràn bẹ̀rẹ̀ sí ní kí i kú oríire. Inú àwọn olólùfẹ́ rẹ̀ dùn pé òṣèré tí wọ́n fẹ́ràn kò gbàgbé Ọlọ́run tó fún un ní ẹ̀bùn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Rónkẹ́ Odùsànyà ti tẹsẹ̀ bọ iṣẹ́ Olúwa gidi. Bí ó ṣe ń ṣe eré sinimá lọ, bẹ́ẹ̀ náà ni yóò máa bójútó iṣẹ́ ìjọ gẹ́gẹ́ bí díákónì àgbà. Èyí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa pé kò sí bí a ṣe lè ga tó, Ọlọ́run ni olùfúnni. Kí a lo gbogbo ipá wa láti wá àyè fún ti Ọlọ́run. Ẹ máa tẹ̀lé wa ní ìkànnì Jígí Alára. Ẹ fẹ́ràn wa, ẹ pín, ẹ sì fi èròǹgbà yín sínú àríwísí wa. Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó fún ìkànnì Jígí Alára. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.